lórí ọ̀rọ̀ Yorùbá yìí Yorùbá máa burú o gbogbo agbára tí Yorùbá ní Yorùbá ò lè fi ṣe kankan àfi kan máa fi dààmú ara wa tí báwọn òyìnbó ló ń ṣe plane ló ń ṣe gbogbo nǹkan lè ṣe mọ́tò ó dẹ̀ kó owó nǹkan àwọn Yorùbá náà ní agbára àfi kan máa fi dìra mọ́lẹ̀ okòó lẹ́nu àfi dìra fún ọdún méje ọdún mẹ́jọ kí ló máa ń ṣe wá báyìí náà ọ̀rọ̀ Yorùbá tẹ̀ wá sún mi náà ọ̀rọ̀ Yorùbá tẹ̀ wá sún mi ọ̀rọ̀ ayé wá sún mi àfi kan máa para wa dànù gbogbo àwọn olóòótọ́ ti kú dànù ọ̀rọ̀ máa wá sún mi. ọmọ mi kò tó rò mo ń ṣe dáadáa ní ṣàlàfíà. ṣé wàá lè. mo wà nílé ohun ẹni mo gbọ́. mi kàn wọ́n ní mo kọ̀ sùn látàárọ̀ ní mo kọ̀ jáde bá ronú. ohun ẹni mo gbọ́ kò tó rò ọ̀rọ̀ àwa Yorùbá ọ̀rọ̀ àwa ara wa kò tó rò bílé ayé ṣe dà ní ìsìn nìyẹn àwọn òyìnbó wọ́n fi nǹkan tí wọ́n fi ń ṣe nǹkan mèremère àwa tiwa wa Yorùbá wa àfi ká fi ṣèkà ká fi pọ̀ ọmọ ọlọ́mọ ẹ wo àwọn olótìtọ́ ìlú wọn ò jẹ́ wọn ó sòtítọ́ mọ́ wọn ò jẹ́ wọn ayé òfò títọ́ mọ́ wọn ò jẹ́ kò sóòótọ́ kankan nínú wọn ẹ wo èyí Sunday Igboho ẹ wo ibi tí wọ́n tún lọ gbé jù sí nítorí òótọ́ ìlú. Sunday Igboho lẹ sọ dáàdì mi dáadáa pa. ẹbí bàbá rẹ náà ẹbí pípa ni wọ́n pa kì í ṣe kò ṣàdédé kù wọ́n pa nì àbí kọ́lọ̀ ṣàánú wa máa wọlé bọ̀ ká sọ̀rọ̀ máa wọlé bọ̀ kò tó rò bó bá.